kona. How are you calling me? Alafia ni. Alafia ni sir. Inu mi dun si o gidigidi. Inu awon run si dun si o pelu. Alabukun fun ni wa ti iya re. Tori orun ti ya yin soto. Ipe ki emi oloko ni kin ba yin si awoje we mu le yin ni asale ki ajo je ka jo mu. Kein ko si se itoju mi pelu. Ni so nle. Mo oloko ni ko so nje nle wa. Are you playing? Eh lo nje nle. Ah lo nje nle. Se bata lo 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 yin. Atadibo we. Jesus. Emi te pe ojo ti ro mo wa igbe ti ma sakile. Egbe lo nwa. Eh lo nje nle. Alabukun fun mo pe wa ti ya re lekan abi. Be ni. Alabukun leyin meje. Oluko ni e wa, se o le to yen ni. O le ju be lo.